ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ ti mọ̀ wípé tẹ́ ẹ bá ti rí wa lórí ìkànnì ICN TV ó lẹ́tìkẹ́ nìyẹn o ó lẹ́tìkẹ́ torí pé gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti ń gbé ọ̀rọ̀ yìí ó ní agbára wọ́n ti gbà á gan ni bẹ́ẹ̀ ni ẹ̀rù ńlá náà dẹ̀ ti ń ba àwọn tó wà ní àpáta agbára bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀rù ń bà wọ́n o ẹ̀rù ń bà wọ́n tó wà ní àpáta agbára o ẹ má jà parọ́ fúnra wa bẹ́ẹ̀ ni torí àwọn ìròyìn kan tá à ń gbọ́ ní yàjóyàjó yìí jẹ́ kó yé wa wípé bọ́mọdé ò bá débi ẹ̀rù ní jẹ́ pẹ́rù ò bá o ẹ̀rù ń bà àwọn náà ó ní mo ṣe ní ètìtì wá gbọ́ kí ló ṣẹlẹ̀ ní pé Venezuela president àtìyàwó ẹ̀ Amẹ́ríkà gbé wọn pa wọ́n dì wọ́n tọwọ́ tẹsẹ̀ ni wọ́n sì gbé wọn lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ́ kí ló fà á gan tí mo sọ ọ̀pọ̀lọpọ̀ understand bí Amẹ́ríkà ṣe máa operate kí ló fà á tí Amẹ́ríkà fi ń wá Venezuela president gbogbo ẹ̀ pátá lẹ́gbọ́ kí ló fà á tí wọ́n fi gbé Venezuela president Maduro ni tí wọ́n bọ́ńdù ẹ̀ òun àtìyàwó ẹ̀ wọ́n sì rù wọ́n lọ Amẹ́ríkà gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pátápátá lẹ́gbọ́ lórí ètò lónìí ìdí nìyẹn tí ẹ̀rù sì ń bọ ọmọ Nàìjíríà náà torí wípé kí nìyẹn jọra pọ̀ o ó fẹ́ jọra wọn o ó fẹ́ jọra wọn ni mo ṣe ní ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ ṣé mò ń rí yín ìyàwó ẹ̀ kàn sà ẹ ṣé wọ́n gbé Venezuela president wọ́n dì í mú wọ́n sù ó di orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn mo ṣe ní kẹ́ ẹ̀ tètè wá gbọ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kí ló ní Venezuela president gan ṣe kí lẹ́sẹ̀ tó ṣẹ̀ gan t'Amẹ́ríkà fi ń wá gbogbo ẹ̀ pátápátá òde màá ṣàlàyé torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé Amẹ́ríkà láwojúmọ́ what is the offence of Venezuela president ìyẹn gangan mo ní kẹ́ ẹ wá gbọ́ bẹ́ẹ̀ ni kí lórílẹ̀-èdè Amẹ́ríkà sì sọ ẹ gbọ́ yẹn náà ẹ jẹ́ kọ́kọ́ tẹ̀ ẹ́ sójú ẹ̀ náà kẹ́ ẹ gbọ́ nǹkan tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ bẹ́ẹ̀ ni àárọ̀ yìí náà ló ṣẹlẹ̀ o yàjóyàjó ni o yàjóyàjó gidi ni orílẹ̀-èdè Amẹ́ríkà ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló sọ̀rọ̀ ó ní ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀ náà ó ní the United States of America onílẹ̀ ń wò lójú tọ́mìnì yẹn àti fi síbẹ̀ but màá kà dáadáa torí àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn ṣàfẹ́ rí ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó ó rèé orílẹ̀-èdè Amẹ́ríkà ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ló sọ̀rọ̀ yìí màá dẹ̀ fi àwọn ẹ̀rí yẹn yòókù náà màá fi hàn yín kí ni ẹ̀ṣẹ̀ tí Venezuela president gan ṣẹ̀ kí ni nǹkan tán ló ṣe gan tí wọ́n fi ń wá gbogbo ẹ̀ pátá náà lágbọ́ the United States of America has successfully carried out a large-scale strike against Venezuela and its leader President Nicolas Maduro, who has been along with his wife captured and flown out of the country. This operation was done in conjunction with U.S. law enforcement. Details to be followed. There will be a news conference today at 11 a.m. at Marago. Thank you for your attention. That's President Donald J. Trump. Now, ẹsẹ̀ tí that's the tweet ti President orílẹ̀-èdè Amẹ́ríkà ní but kí ni ẹ̀ṣẹ̀ tí Maduro ṣẹ̀ gangan tí wọ́n fi gbé live náà gbé o ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ń sọ pé Nigeria is a suffering nation wọ́n ń pè ẹ́ olóògbàgbọ́ ya sẹ́ni tí ń pè ẹ́ ti dákẹ́ ni gbogbo ẹ̀ pátápátá lẹ́yìn torí ìwé tí mi máa ń sọ ọkùnrin kan mi wọ́n ní ẹ Nigeria is a suffering nation nobody can come and do anything in our country nígbà tí wọ́n wá lọ́jọ́ Christmas kí ló ṣẹlẹ̀ nothing happen nothing gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé yẹn we just come and be saying we condemn France we say we condemn Russia we say we condemn UK we say we condemn all of them say we condemn the activity of United States of America nothing will happen nobody will come and help anybody except we do the right thing
kí lẹ́sẹ̀ tó ṣẹ̀ ẹ jẹ́ sáré tẹ̀ sójú ẹ̀ káwọn bàbá gbára wọn lákòókò. Ẹ̀ṣẹ̀ tí Maduro ṣẹ̀ gangan mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí, that is the offence of Maduro, that's the offence of Nicolas Maduro, that's Venezuela president. Ẹ̀ṣẹ̀ rẹ̀ gangan ni wípé the United States have been seeking the Venezuela president Nicolas Maduro primarily because he has been criminally indicted in the US on charges of narco-terrorism and drug trafficking. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn nìyẹn. Màá dé explain ẹ̀ dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè sọ pé àwọn ò mọ̀ ìdí tí Amẹ́ríkà ṣe ń wá. Ẹlẹ́mìtì lè sọ pé Amẹ́ríkà ìjẹ̀bi ni wọ́n ń jà. Kí ló dé tí wọ́n ń trespass lọ sí another country? Gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀ọ́ mo ṣe ní ẹ farabalẹ̀ ẹja yànnà náà. Kí ló dé tán wá? Ọ̀nà wo ló ṣe dọ̀tí Nàìjíríà? Ṣé Amẹ́ríkà sì ń bọ̀ wá sí Nàìjíríà náà fúlì? Bóyá fẹ́ wá gbé ààrẹ wa ni o, bóyá àwọn sẹ́nítọ̀ wa náà fẹ́ gbé o. Ẹ rántí wípé Akpabio sọ nǹkan kan. Ó ní Trump is on our neck. Ó ní information kan tí àwọn gbọ́. Ó dẹ̀ ní nǹkan tí Amẹ́ríkà sọ fún wọn tí ọ̀pọ̀lọpọ̀ wa ò gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ wa ò tí ì mọ̀. Ní gradually by gradually, díẹ̀ náà ni gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣe kí ni? Ó máa unfold gradually. Ó máa unfold gradually torí wípé ṣe rí ọdún yìí 2026 yìí many things yóò ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ mọ̀ ká dáadáa ká má bàbá gbára wa lákòókò. The US government also does not recognize Maduro as legitimate president of Venezuela. Ṣé ń gbọ́ o? Legitimate president of Venezuela. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Venezuela pátá ló wà lára Nàìjíríà. Ó ní mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò bá understand ìdí tẹ́rù ṣe ń bà wọ́n tó wà ní àpáta agbára gan, tí ẹ̀rù ṣe ń bà wọ́n mọ reason o. Tẹ́rù ṣe ń bà wọ́n náà bẹ́ẹ̀ sì rí pé gbé president Maduro sìn ìrònú ti bá àwọn tó wà ní àpáta agbára náà wọ́n ti ń sáré káàkiri. US does not recognize them as the legitimate presidents. Then they are indicted with terrorism. They are indicted with drug trafficking. They are indicted with so many atrocities. Ejemaka, come on, I see you talk too much. Now, criminal charges and indictment. In March 2020, the U.S. Department of Justice unsealed indictment against Maduro and several other high-ranking Venezuela officers. The charges including narco-terrorism, that's number one, drug trafficking. The U.S. prosecutor alleged that for over 20 years, Maduro and his associates conspired with Revolutionary Armed Forces of Colombia, that is a fact, to traffic tons of cocaine into United States. A lot of things, I mean, you understand. Amẹ́ríkà tí wọ́n ń ṣe gbogbo àwọn kan tó ṣe kéèsì Nàìjíríà àti Venezuela kéèsì wa jọra wọn pọ̀. Ẹ ṣé, you are welcome today, you are welcome, sir. Kéèsì wa jọra wọn. A lot of people will not understand the reason why they are after Nigeria. Nígbà tí wọ́n sọ pé Borno Maduguri o, Borno Maduguri o, nígbà tí Amẹ́ríkà máa dé Sokoto náà bọ́ǹbù. Torí àwọn ní intelligence gathering. Intelligence wọn pé wọ́n rí everything ló pé. Now, number 3, corruption. Ẹ jọ̀ọ́ gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, narco-terrorism, drug trafficking, corruption. Ẹ rántí pé ní last year November mo gbé fídíò kan wá. America seize Nigerian super tanker kan. Kí náà fi super tanker yẹn ṣe? Wọ́n náà fi ń ṣe terrorism, drug trafficking, piracy, so many atrocities. Super tanker là ń sọ yìí o. Àwọn tó bá wà ní port wọ́n á understand nǹkan tí mo mean by super tanker. A very big vessel tó fi ń gbé crude oil ni. Tó fi ń gbé crude oil. Àwọn tó bá wà ń bẹ̀ wọ́n á understand nǹkan tí tó bá understand bá gbọ́ nǹkan tí mo sọ yìí. Tó bá mọ̀ nípa kíni wọ́n á understand nǹkan tí mo ń sọ. Now, America seize ẹ̀. Kí ló dé America fi seize ẹ̀ ni pé wọ́n ní Nàìjíríà fi ń ṣe corruption, wọ́n fi ń ṣe drug trafficking, wọ́n fi ń kó illegal kìíní. Then ṣé wá rí ẹ̀sùn tó wá fi kan Nàìjíríà ni pé wọ́n tó wá lọ gba plate number
another country sí, and the ship is owned by Nigerian, and they now go and get a plate number of another country. Ṣé rí i pé offence yẹn lágbára pọ̀, offence yẹn ṣe kí ni ó lágbára. Torí mo ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò yé wọ́n ní kí ló kan Nàìjíríà pẹ̀lú Venezuela, wọ́n kàn sá Nàìjíríà with Venezuela, ọkọ̀ kan náà ló pa wá pọ̀, the same vehicle na the same vehicle jam both Nigeria and Venezuela together. If you don't know, that's what I'm explaining now. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ gbogbo ẹ̀sùn pátá tó fi kan Venezuela pátá ló wà lórí Nàìjíríà. Corruption. The US government offered a substantial reward of $50 million for information leading to Maduro arrest. Ṣàǹgbọ́n ẹ wo ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣé ẹ rí lára Nàìjíríà bẹ́ẹ̀ rí? Ẹ jẹ́ wá bọ́ sórí ọ̀dà ẹ̀sùn míì tó wá fi kàn án tó yẹ kí gbogbo ẹ̀ pátá ń ló pé sí ara Nàìjíríà. Number 4, political and diplomatic stance. Beyond the criminal charges, the US stance on Maduro is heavily political. Number 1, illegitimate presidency. Illegitimate presidency. Àwọn tí ṣe rí èmi àwọn sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò bá yé wọn ò ní understand. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe analysis ń bí, original làwa ń gbé wá, kí gbé fake wá ń bí, bó bá ṣe rí làwa ṣe ń sọ, torí àwọn èèyàn tí ń wò wá owó náà fi ń ra data. Nígbà tá a dìbò, gbogbo èèyàn ló mọ̀ wípé ibi tá a dìbò sí ó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. 2 and 1, 21 LEP, 22 LEP, 23 LEP, 144 LEP. Ṣùgbọ́n at the end of the day, ọ̀tọ̀ lẹ́ni tó wọlé. Ẹ lọ wò ó dáadáa nínú àkọọ́lẹ̀. Amẹ́ríkà ò congratulate Nigerian president. Ẹ lọ wò ó dáadáa tí mo bá parọ́. Ẹ má bínú. Amẹ́ríkà wọn ò congratulate Nigerian president títí di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí kí ààrẹ wa ká láwọn fẹ́ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n fẹ́ lọ gbatẹ́gùn ni o, àbí wọ́n fẹ́ lọ kí Donald Trump ni o, àtẹ̀mọ̀kọ́ tí ń kí wọn lórí Twitter, lórí ẹyẹ Twitter, àmọ̀kọ́ kí wọ́n ń bẹ̀. Ṣùgbọ́n nígbà lẹ ti gbọ́ pé ààrẹ wa bẹ́ẹ̀ sì ń lọ France tán ń bọ̀ bíi ẹ má jẹun pòwe yẹn torí bàbá náà jẹ́ fún wa, tí wọ́n ń lọ tán ń lọ France, láti France dé UK. Ṣé ẹ ti rí ààrẹ wa kó lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà? Wọn ò tó bẹ́ẹ̀. Kí ló fẹ́ lọ sí lórílẹ̀-èdè Amẹ́ríkà? Kí ló fẹ́ lọ sí lórílẹ̀-èdè Amẹ́ríkà? Ẹ̀sùn tí Amẹ́ríkà fi kan Venezuela ni wípé wọ́n rí igi election fún Maduro ni, wípé is an illegitimate president. Ẹ̀sùn tó fi kàn tó fi ń wá káàkiri nìyẹn o, wípé position tó occupy yẹn òun kọ́ ló yẹ kó wà ń bẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Nàìjíríà náà ni, everybody maintain dìbò fún, everybody gan ló wà glaring, wọ́n mọ̀ ó wà glaring, ṣùgbọ́n sóun ló wà ń bẹ̀. Sóun ló wà ń bẹ̀. Ọ̀kọ̀lọ̀kọ̀ yẹn amẹ́ni èlé ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ gẹ̀ẹ́sì ìdí ọbẹ̀ lómi, ọmọ wa gán débẹ̀ ń ṣe sáwọn gan gbádùn ni. Ìjà bára wa sùn tọ̀rọ̀ náà. Ọmọ wa gan tó wà ń bẹ̀ ń sìn sáwọn gan gbádùn. Yorùbá nǹkan kan ló ń jẹ ìran Yorùbá níyà ní ìsìn, ó ní pé kí ìran Yorùbá dá dúró. Ní ìgbà tí bàbá ò tí ì débẹ̀ ní 1994, bàbá láwọn ò believe in one Nigeria. This same ààrẹ yìí, I don't believe in one Nigeria. I want everything. Baba was advocating awo east, awo gbogbo awo so ọwọ́ méjì lókè. Wọ́n débẹ̀ tán sìn tax náà mú gbọ́. Wọ́n tún yọ owó orí epo piam látòrí naira currency lórí fuel. Ọdún ìbáyìí nísìn tax làwọn èèyàn tó ń gbá, làwọn kálukú tó ti ń bá pò nísìn. Ìwọ̀nba àwọn péréte tí kálukú tó ń rí jẹ, wọ́n tún wá gbé tax wọlé pẹ̀lú òfin. Ẹ̀dẹ̀mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà lélẹ̀, ibi tó bá ti mú ọ̀rọ̀ tó bá ti jọ mófin báyìí,
àwọn tó ń ṣiṣẹ́ yẹn tẹ̀sán pé làwọn ò ti rí jẹ, ẹ mọ̀ bí ó ṣe máa ń ṣe bí ẹni tẹ́ pé something is ẹ má jẹ́ sọ délẹ̀, ẹja fèsì nǹkan tá à ń ṣe. Àwọn èèyàn ní àìsàn mọ̀mọ́ rojọ́ jù mọ́, ẹ má bínú. Number 4, illegitimate presidency. Ara ẹ̀sùn tó fi kan Venezuela tó fi jí gbé t'Amẹ́ríkà fi wá kidnap ẹ̀ lọ sí country wọn nìyẹn o. Number 5, support for opposition. Instead of Maduro, the US government has recognized opposition figure. Most recently, Edmund Gonzalez, the rightful leaders of Venezuela. T'Amẹ́ríkà náà bá dúró tán sí tán ní Peter Obi làwọn support. Pé àwọn ò recognize President Tinubu, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni. Mo sọ pé mọ́tò kan náà ló pa wá pọ̀. Àwọn nǹkan kan tí wọ́n ti lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ni mo ṣe ní sáré ṣàlàyé ẹ̀. Ẹ wá tún máa gbọ́. Number 6, regime change. The US has applied a maximum pressure campaign, including sweeping sanctions targeting Venezuela's oil sectors and senior officials, with regime change when viewed as explicit policy objective by some US officials. Venezuela lépo, Nàìjíríà lépo. Tó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò yé bẹ́ẹ̀ ni ẹ ṣe jàre. Venezuela lépo, Nàìjíríà lépo, kẹ́lẹ́ bá mọ̀ pé nǹkan tó pa wá pọ̀ ó wà dáadáa, ó pọ̀ ni mo ṣe ń sọ pé nǹkan tó pa wá pọ̀. A lot of people may not understand pé kí ló kan Nàìjíríà pẹ̀lú Venezuela. Nǹkan tó kàn wá pọ̀, ó pọ̀ gan. In fact, ó kàn wá bí ìgbà tágbò bá kàn yàn ni. Now, other factors like economic interests, migration crisis, all these are the offense tí Amẹ́ríkà ti kó papọ̀ tí wọ́n sọ pé ṣe Maduro o, Marose o, Amẹ́ríkà yá o, ó náà sọ pé tó Maduro àti ìyàwó wọ́n palẹ̀ wọn mọ́ ni. Ṣé mọ̀ pé kí wọ́n tó lè rí president orílẹ̀-èdè gbé, ó lágbára díẹ̀ o, orílẹ̀-èdè tó lépo tó ní gbogbo ẹ̀, kí orílẹ̀-èdè kékeré Venezuela náà bí Nàìjíríà náà làwọn náà o. Wọ́n ń sọ orílẹ̀-èdè kékeré o, wọ́n ń sọ orílẹ̀-èdè kékeré o, kẹ́ ẹ lè bá mọ̀ pé àwọn náà wọ́n ń ṣe orílẹ̀-èdè kékeré rárá. Ẹ jẹ́ sáré kẹ́ ẹ lè bá mọ̀. Venezuela population is around 28 to 29 million, with estimate varying slightly by source. 28.357 million as at for early 2026. Orílẹ̀-èdè tó ní àdúrú population yẹn náà, sọ orílẹ̀-èdè kékeré ni. Wọ́n sọ orílẹ̀-èdè kékeré o. Wọ́n sọ orílẹ̀-èdè kékeré o. Ẹ ṣé wọ́n ní àwọn gbé ní nọ́ọ̀tì. You didn't vote. Àbí o. Àbí. Okay, and your okay, ẹ ṣé. Now, wọ́n wá ti ka gbogbo ẹ̀sùn yìí sí Maduro lọ́rùn. Ìdí tí wọ́n ṣe wá ń wá Maduro káàkiri nìyẹn. Ìdí yẹn ni wọ́n ṣe ń wá káàkiri. Ṣé mọ̀ pé tí Amẹ́ríkà bá dẹ̀ fẹ́ tákù country, mo ti sọ kí n má wulẹ̀ tún gbà wá lákòókò mọ́ torí mo ti fẹ́ ráǹdẹ̀ ilé hub. Ó ní wípé wọ́n á kọ́kọ́ mú kí àwọn aráàlú yẹn kó di ọ̀tá president yẹn náà. Amẹ́ríkà á ti gbé gbogbo everything síta tí wọ́n fi jẹ́ kí àwọn èèyàn rí president yẹn bí ẹni bí. Wọ́n á ti jẹ́ kán rí bí ẹni bí. Ṣé mọ̀ pé tí Amẹ́ríkà bá fẹ́ wá sí Nàìjíríà lóòótọ́ bá láǹfẹ́ wá gbé ààrẹ wa president Tinubu, ṣé mọ̀ páwọn aráàlú gan náà kọ́ jáde tí wọ́n sọ pé you are welcome. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Torí wípé wọ́n rí pé president Tinubu gbogbo policy president Tinubu gan ni kò tẹ́ aráàlú lọ́rùn.
gbogbo pọ́lísì wọn gan aráàlú ò gbà tiwọn, gbogbo pọ́lísì wọn gan ló mú kí ìnira kó máa bá aráàlú, ibi táwọn ò wá gbà wọlé nìyẹn, ibẹ̀ yẹn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní capitalize lé lórí. mo sọ mo láwọn ìṣẹ̀lẹ̀ tí ó pín Nàìjíríà 2026 yìí gradually ló máa ṣẹlẹ̀, àfi táwọn olórí wa bá kíyèsára lókù. torí gbogbo ẹtí President Tinubu tán sọ ní some days before Christmas, wọ́n ní we trust Nigerians we are prayer warriors, we can pray out insecurity, we can pray out any bad thing. níjọ́ tá a ti ń gbàdúrà àdìfàdúrà àfilé àwọn olórí tó ní ayé wa lára àfàdúrà lé wọn kúrò. wọ́n ti rí wa bẹ́ẹ̀, wọ́n ti sọ wá di orílẹ̀-èdè aládùá. so wọ́n believe pé báwọn ti ẹ̀ ní ayé wa lára á padà lọ church á lọ mọ gbàdúrà. ìdí tó fi ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà ó dàbí pàdúrà àwọn ò gbà nìyẹn, because gọ́ọ̀mẹ̀ntì ń fi gbàdúrà gbà lórílẹ̀-èdè torí àwọn policy tó ń gbé jáde gan anti-prayer policy ni. tíṣẹ́ bá wà, tí everything lọ déédéé, tí free transportation wà, there are some things táwọn èèyàn gan ò ní gbàdúrà fún mọ́. ṣùgbọ́n àti jẹ àti mu àti ná àti lò gan ìnira, àdúrà wa pọ̀ lọ jàrá. ìwọ̀nba tán tó ń rí wọ́n tó fẹ́ fi táàkì mọ́ gbà lọ́wọ́ wọn. tó bá bẹ̀rẹ̀ sí ní wà fúlì nísìn, a lot of people understand ọ̀rọ̀ táàkì yẹn. ẹ̀dùnmọ̀ pọ̀rọ̀ Nàìjíríà tó bá ti dọ̀rọ̀ pé òfin ni, even if they are not doing the right thing, they want to get the right thing from the masses. ìdí tó ṣe ń wá pírẹsidẹ́ǹtì Maduro t'Amẹ́ríkà ṣe gbé lọ sí kọ́ńtì wọn nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti sọ pé kí wá nìdí tó ṣe ń wá gan, ìdí ọ̀nà gbogbo tírísì tí wọ́n ṣe ń wá Maduro onímọ̀ explain yẹn. kí lèrò ti yín ní comment section? ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá subscribe sórí ìkànnì yìí. authentic ni original ni látòrí iSeen TV. ẹ bá subscribe sórí ìkànnì yìí dákẹ́ ìgbà àkọ́kọ́ lílé yìí. ẹ ṣé o tẹ́ǹtẹ́ ti sí wa o ní gbogbo ìgbà. iSeen TV yín náà lélẹ́yìí, ẹ ṣé.